Yorùbá Dùn Classic TV. bọ́ bá ti tó àkókò pé á dàdé báyìí wọ́n jọba pípa ni wọ́n máa para wọn bẹ́ẹ̀ ni pẹ̀dìyẹ tóògùn ni wọ́n máa fi bára wọn jà ìdí rẹ̀ rèé kí Fáwọ́ tó sọ pé ìdílé Adédàpọ̀ nìkan ló gbọ́dọ̀ máa jọba ìlú yìí láti ìgbà náà wá bí igba ọdún sẹ́yìn kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́ ìlú yìí ń tòrò èyí tí wá jẹ́ tẹ́ ẹ fẹ́ yí ṣẹ̀ṣẹ̀ padà. ọ̀dà. ọ̀rọ̀ tí mo sọ fún wọn nù o nígbà tí wọ́n wá sọ́dọ̀ mi láti ìgbà náà wọn ò tún yọjú sọ́dọ̀ mi mọ́ àfìgbà tí mo gbọ́ pé ọmọ ààrẹ fẹ́ jẹ adelé ọba. ẹgbìnrin ọ̀tẹ̀ ni o bí a ti ń pàkan báyìí òun nìní ìrú o ó wá dá mi lójú gbangba wípé ikú àìmọ̀dí ni kábíyèsí tó gbéṣẹ́ kú èmi ò mọ nǹkan kan ṣùgbọ́n ní ọjọ́ kan làwọn ọmọkùnrin méjì kan wọnú ààfin wa tí wọ́n fẹ́ wá já wá wípé àwọn làwọn pàdé òtí àrẹ̀mọ ọba bí wọ́n ti ń gbẹ́nu lọ́rọ̀ yìí báyìí ìṣe wọn fòṣánlẹ̀ tí wọ́n kú bẹ́ẹ̀ ni mo dẹ̀ mọ̀ wípé iṣẹ́ ààrẹ ni nítorí òun ló ní àwọn iṣẹ́ burúkú báyìí lọ́wọ́ wá gbọ́ kí ni n ta fẹ́ ṣe bá ti ṣe máa wò ní kí ló fi dà. kò sóhun tá a lè ṣe àyàfi tá a bá mọ bí àrẹ̀mú ti padà sínú ìlú yìí. àrẹ̀mú ṣá àrẹ̀mú tí ò dápé lọ́wọ́ ara rẹ̀. láǹbò elédùn àmọ́ fi bẹ̀rẹ̀ ọmọ bínú sí mi. ìtọ́jú ìyín bá yá mi palẹ̀ mọ́ àwọn kankan nílé ni jájá lọ́jà rẹ̀. tí ẹ gbọ́ ná ara mi ìrírí olórí ológbò látẹ̀. gbọ́ná ṣé a pé ògùn ń gun ààrẹ ni àbí kí ni ń gun gan torí gbogbo ó tójú sú mi díẹ̀. oògùn bíi ti bá o ṣé bọ́pọ̀lọ rẹ̀ bá dọ́ta ṣé etí rẹ̀ fọ́ ni so fẹ́ ló mọ̀ pọ́ ọmọ rẹ̀ ní ó jáde lélẹ̀ yìí ohun tó bá sì ti mọ́ ọmọ rẹ̀ jáde lé bàbá rẹ̀ ti di bàbá bá nu dandan sí ni kó ṣe bí ọlọ́ba láàrin ìlú. Fọláṣadé Adélé àrẹ̀mú wa ń kọ́ àrẹ̀mú lárẹ̀mú wọ́n ti pa àrẹ̀mú dànù ó tuntun bẹ̀rẹ̀ o ìdílé Adédàpọ̀ wọn ò jọba mọ́lẹ̀ yìí wọ́n ti yọ wọ́n lóyè gbogbo wọn pátá látòrí bàbá wọn rẹ́ni débè kankan wọ́n ti yọ gbọ́n. ó wá lé o gbọ́ná kí láwà rí ṣe sí báwọn. sórí nǹkan yẹn kan pé láàṣẹ sí ní ìsìn ó gbéra báyìí báyìí ó gbà fín lọ ó lọ bá wọn pé tọ́ o ìwọ o kí wọ́n má fi Fọláṣadé kó má fi jẹ Adélé mọ́ o sórí èmi nìkan mo ń bẹ lọ́wọ́ ìyá mi ẹ̀yin tí mẹ́ta ní kó tó dín pé kórìí ibù tiẹ̀ ó wá kó bá ẹ̀mí ó bẹ̀ mí wájú. wá kò tó bá wọn. Fọláṣadé. Ó bàbá mi. Ibo la lọ tó ń palẹ̀ mọ́ rù wáyé. Èmi fẹ́ wá rẹ̀ mọ́ olólùfẹ́ mi lọ ni torí èmi tèmi ò ń lè jáde lẹ́kọ̀ọ́. Fọláṣadé kí ni mo ń ṣe ọgàn náà ṣé ìwọ nìkan ni à ń bọ́ ọ sọ ó ṣàní àforí àfọrùn òun wá rẹ̀ mú un lọ ó fẹ́ kí wọ́n pín oríire kan ìdílé yín ni ẹ wo ààrẹ bó bá kọ bá lòun ò jáde lé èmi ò jẹ́ ń tèmi o èmi ṣáà níyàwó yín báyìí. ó mọ̀ sí o. n rí ọba wì ń bá ọ wí rárá níwọ tó jẹ́ wípé olójú kòkòrò ni ọ́ ìwọ tó jẹ́ ó bọ́ síbì kan kó o mọ̀ sunkún kọ́ ní kíní sí ọ kó o láì ní tìjú ní ń bá ọjà. Bẹ́ẹ̀ni wọn náà ìyàwó mi lọ bá gbà wọn. ìyàwó ẹ dákun bàbá mi tán fún yín yàwó eléyìí ìyàwó léyìí tó jẹ́ wípé kò tí ì sí èbú tí ò tí ì bu wa tọ́nu léyìí tó náà wà àwa ìran apààyàn ni wá pẹ́yìn lẹ pàyà mi. ó wá rí wípé Ọbásúngẹ̀rẹ̀ kàndílé wa ó wá fẹ́ fẹ́ ẹ̀yin bàbá mi ẹ̀ tí ì rí yàwó torí kò jọ́. ọ̀dà mo ti gbọ́ ọ̀dọ̀ àrẹ̀mú rẹ tó wá pọ̀ ń lọ nísìn ìgbà ó lò tó dé. Bàbá mi ìgbà ń bá tó rárẹ̀ mu ni n tí mọ̀ ìgbà náà ní tó mọ̀ ìgbà tá a wálé padà. nígbà tó ọba tó rárẹ̀ mu. bẹ́ẹ̀ ni bàbá mi. ó fẹ́ dójú tèmi bàbá rẹ Fọláṣadé
ó dà kò sí wàhálà ọmọ mi ni ó ojú àwọn olódù yìí ṣúlẹ̀ ṣúkì lọ ṣọgbọ́n bọ́ ti wà nù tí fi joyè tán tí fi gbọ́ bàálù yìí wọ́n ìwọ̀n tí ẹ mọ̀ palẹ̀ mọ́ ẹ̀rù lọ sáàfin ṣọgbọ́n yóò tẹ̀lé ọ ó dà oníbọ̀ jiyàn mọ́ ṣọgbọ́n inú mi káwọn ẹ̀ṣọ́ mi kó ẹ̀rù tó kù wá. ó dà náà yóò tẹ̀lé mi. wọ́n ní ká ṣọpẹ́ wọ́n ní kọ́ ọmọ eku ó ṣọpẹ́ ó lóun ò ní ṣọpẹ́ torí òun gbáyé ọ̀fẹ́ òun jẹunjẹ ọ̀fẹ́ wọ́n ní ká ṣọpẹ́ lọ́wọ́ Elédùmarè ọmọ ẹja lóun ò ní ṣọpẹ́ ó lóun gbáyé rọrùn òun jẹun ọ̀fẹ́ wọ́n wá ní ká ṣọpẹ́ wọ́n ní kọ́ ọmọ èèyàn ó ṣọpẹ́ ọmọ èèyàn lóun ó dúpẹ́ ó ní lóòótọ́ lóun gbáyé rọrùn tóun jẹun ọ̀fẹ́ àmọ́ òun ó dúpẹ́ kéwu má bàa wù ú mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ èèyàn aráàlú yìí lórí ìdílé mi ààrẹ gẹ́gẹ́ bí ọba àlú yìí báyìí. ààrẹ adelé ọba kò tí ì dọ́ba. bẹ́ẹ̀ni. ó jẹ́ ti èmi gẹ́gẹ́ bí bàbá ọba mo fẹ́ fàsìkò yìí sọ fún yín wípé ìlú yìí ò ní gba ìgbàkuwà fẹ́nikẹ́ni kò sáyé wà bàjẹ́ kankan ní ìlú yìí ìlú yìí ò ní fàyè gbà wá kí wà kankan àbí wà bàjẹ́ látọwọ́ ẹnikẹ́ni ìlú yìí ò ní tún wà lórí o. àṣẹ. ìdílé kẹta kankan ò dẹ̀ sí tí ó jọba mọ́ lẹ́yìn ìdílé mi ààrẹ àti ìdílé Adédàpọ̀ bó ṣe wà nù bí ó sì ṣe wà títà yóò fi parẹ́ nù ẹ mọ̀ rẹ lẹ́ àríyá pín. nínú ìlú yìí a mọ̀ wọ̀ ọ́rú ẹ̀ Elédùà àyà bá wà. mi lókè èyí náà ò gbọ́dọ̀ já o ṣíjú wà dé. Àwo kéré àwo àgbà ní àwo dàgbà àwo àgbà ní àwo lọ́mọdé àwo lágbà adé afájú tóbi tí ń ṣàyàgbọ́n ní ẹ̀kún wọ́n ní ó ká ilẹ̀ ẹ̀bọ̀ ni kó yà wá ṣe ẹ̀wọ̀n jàgbà méjì láàrin bẹ́ẹ̀ eruku lálàlá eruku ẹ̀gbọ́n ọba tó jẹ́ ọba tó jẹ́ nílùú rọjò àtẹ̀yí tó jẹ́ nílùú wàdà dàrú ọjọ́ bí ọkọ̀ wọn nípa ẹ̀ láìláì ayé wa dọ̀rùn sálùmí ọ̀. Kẹ̀kẹ́ bá mi gbé ẹni wíwá ni. Kẹ̀kẹ́ bá mi. Kí ló fa bídẹ́nu ayé? Dúgbẹ́dúgbẹ́ tó mi lókè iná ò gbọ́dọ̀ já o. Ìkànnì ọmọ owó èkó lọ sásìmì lọ́fún. Ẹmu etí tì í lọ sálẹ̀. Àdúpẹ́. Ẹ ṣeun. Àdúpẹ́. Ẹ ṣeun. Ìwọ náà mo rọmọ ránṣẹ́. Àṣẹ. Bó bá dọjọ́ ogbó, ò ní dààmú. Àṣẹ bàbá. Ṣeun mo dúpẹ́. Èyí mọ̀ sí tó ń ṣe. Dúpẹ́. Ṣeun. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ọba tó jẹ́ nílùú rọjò àtẹ̀yí tó jẹ́ nílùú wàdà dàrú ọjọ́ bí orúkọ wọn nípa ẹ̀ láíláí ayé wa dọ̀rùn sálùmí ọ̀. Bẹ́ẹ̀ni mọ̀, ọwọ́ kò láàfin. Mo sì bọ́ mí náà,
níwọ̀ èmi ń pàṣẹ ìwọ ń yàsẹ̀ tèmi padà ṣé wọ́n ọlọ́run yẹn máa pa wọn bàrẹ̀ ṣáádà ni ìwọ ṣé wọ́n mọ̀ pé àbátálẹ̀kẹ́ má dá lóṣù òkè gbà balẹ̀kẹ́ má ní dúdú Elédùmarè àní bó bá ní pupa Elédùmarè àní níwọ̀ wọ́n ò ní jọba o ń tàjọ múlẹ̀ bí kẹ́mi àti òjò múlẹ̀ bó ti wà tó fi jáde láyé rẹ̀ àfi tó bá gbà láti jọba o. a fẹ́ràn yín níṣẹ́ ni o ẹ lọ sọ fún akọgun wípé kẹ́ lọ sí ìgbèríko sí ìgbèríko ìletò sí ìletò gbogbo agbègbè ìlú ìpátá gbogbo rẹ̀ ní kẹ́dé kẹ́ lọ wá Àrẹ̀mú ọmọọba wá sínú ìlú yìí lóye ni o. Omi ọjọ́ méjì péré mo fún yín. ó dáná bàbá Elédùà ó fún wa rí. àṣẹ. ṣe. dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè iná ò gbọ́dọ̀ já o ṣíjú wa dé. àwo kéré àwo àgbà ní àwo dàgbà àwo àgbà ní àwo lọ́mọdé àwo lágbà adé afárí tóbi tí ń ṣàyàgbọ́n ní ẹ̀kún. Ajáò wọn ò gbọ́dọ̀ sí ọmọ ìbúra ń lọ tẹ tamọ́ra báyìí. Fágbèmí àti ìyábòde ló máa ń ṣe. Wọ́n ní kárí ìwà rẹ̀ mọ́ ọmọ bàbá ká ń padà wá sáàrin ìlú. Àrẹ̀mú ọlọ́kùnrin ṣe rírí fún wa. Àṣẹ. Èmi náà wà ní dáadáa bẹ́ẹ̀ ṣe ń lọ ní ìsìn kẹ́ tó rìn jìnnà àwọn ọmọdé ẹ̀ ni ó gbà yín lọ́nà èmi fúnra ara mi mú lọ dira báyìí mo kàn yín lára tán. Bẹ́ẹ̀ ti rí akọgun. àjọ wa ni. O ṣeun o ṣeun o ṣeun ẹ já máa lọ. Àrẹ̀mú wá Àrẹ̀mú wá sáà ẹ ti rí Àrẹ̀mú. wọ́n ń wá Àrẹ̀mú lọ. wọ́n ń wá Àrẹ̀mú lọ. tá a ṣe kù. ìwọ ìyá yìí ṣé ilé ló ń gbà ìyá bò ń ṣeré mélòó ni mo ti máa ń sọ fún ọ pé bó bá ń ṣiṣẹ́ kó o mọ̀ ṣe kánmọ́kánmọ́ tó o sì mọ̀ pé ó sì lo odò lọ́pọ̀ mi gbọ́ bá gbálẹ̀ yìí tán ìwọ ìyá àjẹ́ yìí ó ṣàfẹ́ sọ mí lẹ́nu nínú ààfin yìí èmi gan ò ní gbà fún àgbàyà. kábíyèsí. ayaba. ẹ káàbọ̀. mo wọlé lọ tiẹ̀. ó dáa. wọn obìnrin kéèyàn ò rí dàrá ńlẹ̀ báyìí kó sì pé nira lòun fara mọ́ orí kùkùn rẹ pọ̀ o mo pé kọ́ fẹ́ mi kọ́ ọ̀kan fẹ́ mi lásán Ọlọ́run lè fẹ́ mi ṣé ipò ẹrú tó wá wà yìí lọ́wọ́ àtẹ Ọlọ́run ìwọ dídí ayaba àná ẹrú tó ṣekú ni tọ́ba lọ́ọ̀ lọ́rọ̀ gbọ́ wọn ò sì bí pọ̀rípọ̀ gbá bàbá ńlá kú bàbá rẹ̀ rẹ̀ kọ́ sálọ gbogbo àṣírí rẹ̀ ní ntùfàyè ìǹjẹ́ kan mọ̀ pé
ọmọ àlè lọmọ tó gbé wá fín sọ̀rọ̀ lọ́rọ̀ gbọ́ ni. Agole o. Àgóyà o. Tanu o. Èmi ni Adé ni o. Ọ wọlé bọ̀. Kódà ìgbádùn rẹpẹtẹ ni. Ẹ sáàkú gbádùn. Adé. Mo rí pọ́n gbádùn ara rẹ̀. Ẹ̀dùn èmi lọ wá ṣe ní àyìn lọ́gànjọ́ òru. Aláàárọ̀ rẹ̀ ń sọ mí. Wo ìfẹ́ rẹ lọ́kàn mi ní tí ẹ lè ṣàlàyé bó ṣe rí. Ó gbogbo lọ́kàn mi pọ̀. Wá etí méjì ò mọ̀ gbọ́dọ̀ bọ̀ gbọ́. Torí ẹ̀ náà ló ti fi ẹmu ránṣẹ́ sí mi látàfin. Tọ́rọ mọ̀ pé ẹmu kúndùn ẹ̀. Ṣé ń gbà mo wá fún ọ lẹ́mu nísìn? Sọ́pọ̀ fẹ́ràn rẹ̀. Sórí ẹmu tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ògidì ni o. Kò sì sírú rẹ̀ méjì lábúlé wa. Adé kí n sọ ọ̀dọ́ tí ń bẹ̀ ń bẹ̀ fún sórí ń tọ́ fẹ́ kí èmi ẹ̀yọ́ máa ṣe kò lè ṣe é sí n ò lè bọ́ ọ lájọṣepọ̀ mọ́ ìyàwó ẹ̀gbọ́n mi ni ọ. Dákun torí Ọlọ́run mọ́ sọ̀yún mébò mọ̀ pé èmi rẹ̀ lájọ́ ṣe wọléwọ̀dí tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tí èmi àti ẹ̀gbọ́n rẹ̀ tà sí ti wá fẹ́ra wa ní Sùlọ́kà ìyẹn ò wá nítumọ̀ kankan sórí ẹ̀gbọ́n rẹ̀ bó ṣe ń wọ̀n bí ìbá ṣe pé mo ti kó sí lọ́wọ́ tán kọ́mọ nǹkan kan ṣe bó ṣe ń wọ̀n bẹ́ẹ̀ ni ó ṣe lé yóò lè wọ́n lé ṣe bẹ́ẹ̀ ni ó ṣe tàn yóò lè wọ́n lé ṣe ṣùgbọ́n ìwọ náà sáàrùn tí ṣùgbọ́n sórí kábíyèsí ọ̀rọ̀ rẹ̀ ti sú mi gbogbo nǹkan tó wà nínú ayé rẹ̀ láyé ó lọ́rọ̀ lù bí ìlú ṣe ṣe kìíní kan bí ìlú ṣe ṣe kìíní kí tiẹ̀ wojú tèmi rárá dákun jẹ́ àṣírí jàre. Àwọn adé ìrìn ìṣeré kankan oyún ẹ̀gbọ́n mi máa bẹnu rẹ̀. Kí wá nìyẹn wá kọ wa sórí oyún tí ń bẹnu rẹ̀ ebóyún ẹ̀gbọ́n rẹ̀ ni ìwọ àtẹ̀gbọ́n rẹ̀ ebẹ́jẹ̀ kan náà ni kí wá nìyẹn wá. Dákun àní ọgbẹ́ mú lẹ́nu dákun jẹ́ àṣírí ìrìn adé wọn ò ṣe àríwá wọn ò ṣe nǹkan kan rọ máa lò ó. Èmi ò nífẹ̀ẹ́ sí bó ti ń ṣe yìí o ìwọ náà sì fẹ́ràn rẹ̀ ọkọ̀ ṣe bí irọ́ ìgbà kan náà irọ́ ìrìn adé irọ́ ń ṣe irọ́. Ikú ń jọ gẹ̀dẹ̀ ń rẹ́dì. Ikú mọ̀ pé ohun tó dùn ní pa ni. Ó mà ṣe o. Mà ṣe o. Bí olórí Ìyìnwádé ṣe lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ̀ yìí tí mo fi bá a lájọṣepọ̀ àtìgbà náà ìbànújẹ́ ti kún ọkàn mi inú mi ò dùn títí tí ìbímọ èmi ò mọ ohun tó ṣẹlẹ̀ láàfin àdédé ìjọ kan ìkábíyèsí bá wa pa mi. Adékúnlé o. Adékúnlé. Ọmọ Adébímpé àmọ̀ pé mo fẹ́ pè ọ́ lónìí o. Mo rí bá àkọ́dá. Ìbà ṣẹ̀dá. Ìbà Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi lé mi lẹ́nu tó ní kí n wá pè ọ́. Ó nídìí tó fi ní kí n wá pè ọ́ o. Kò wá jẹ́ mi ni. Tó bá ṣe pé lóòótọ́ ibi tí mo wà ilé àṣẹ ni. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ làwọn baba ńlá baba mi ń wí níbí wọ́n ti ń wí bẹ́ẹ̀ ni ń jẹ́ kò jẹ́ mi ní òtún mi o. Ìbà Olúbíkin, ìbà Ọ̀sán ìbíkin, ìbà Adífá ńlá tó kó foro lẹ̀ wọ́gbòǹgbò. Olúbíkin ló kọ́ jáwé, Ọ̀sán ìbíkin ló kọ́ wégbò. Mo wá forúkọ wọn pè wá Adékúnlé, ọmọ Adébímpé àmọ̀ pé yọjú sí mi. Adékúnlé,
tẹ́tí kó gbóhùn ẹnu mi o etí inú lejò ń lò gbangba ní ti mẹ́ran pípè tí mo pè ọ́ lónìí mo ò pè ọ́ fún kú àmọ́ lóòótọ́ ni pé mo pè ọ́ fárùn lójúlójú lọ̀rọ̀ wà wò mí kí n wò ọ́ bí kèrègbè méjì ṣe ń wora wọn lọ́nà odò mo pè ọ́ fárùn mo pè ọ́ fún ẹ̀tẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ló rọ́ mi sí ọ ó ní bí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ yìí kí gba àrùn kó mọ́ ọ bá ọjà kí ẹ̀tẹ̀ kó dàbò ọ lára tó ń tolúwo tòfẹ́ tó jùgbọ́nà bí tọ́ bá kúnnú gbá ẹni tó tú ò lè dàbò wó ó mú ọ látòjú lọ mọ́ ọ lọ. olórí ọ̀hún mà burú o. Àrẹ̀mú. Bàbá. Ìjọ náà lẹ̀tẹ̀ bò mí. Ọba Bọ́lé ìtìgbà mo dàgbà. Ọba fìlú lẹ̀. Àtẹ̀mí àtọmọ kan ṣoṣo tí mo ní pọ̀jù. Mo mọ̀ pé inú igbó lọ́pẹ̀ ń gbé ẹnìkan ìkọ́lé ọ̀dẹ tẹ̀ gbòòrò. Àtijọ́ náà èmi àti pọ̀jù ti dèrò ní igbó. Mo wá ń tọ́ mò ń rí ń dàgbà àti báwọn ò ṣe bí ṣe kàkán tó ń ṣe mú Pọ̀jù ọba pa lọ́mọ Pọ̀jù kù ìbànújẹ́ mo ń gbé kiri nígbà Elédùmarè ó ṣe lọ́ba tó ń gbé mi pàdé rẹ̀ Àrẹ̀mú ìwọ ló wá mú ìbànújẹ́ ọkàn mi mú kú ẹkún ọ̀rẹ́ ńlẹ́kún ayọ̀ ọ̀dà padà èmi ò ríra mi pé mo tiẹ̀ lè bá ẹ̀dá kankan kọwọ́ bọnú abọ́ kan náà jẹun mọ́ gbogbo èyí ló dá padà sínú ìgbésí ayé mi. Àrẹ̀mú. Bàbá. Ibì kan bẹ tí bàbá máa ń sin ọmọ tó bá nífẹ̀ẹ́ dé tẹ́rù òfin ní ìbà n ò ní sìn ó débẹ̀ n ó sìn ọ kọjá abẹ ni. ẹ ń sìn ní kọjá abẹ. ṣé mo dúpẹ́ ẹ kú àgbà ẹ pẹ̀lẹ́ bàbá. Bàbá kí n má sọ fún yín pé ẹ pẹ̀lẹ́ gbogbo ìtàn tí ẹ ń sọ láti àárọ̀ ìtàn bàbá tó bí mi lọ́mọ ni. Ta ni bàbá tó bí ọ lọ́mọ? Ọba Adédàpọ̀ ni ti ìlú Aburú. Adédàpọ̀ Adékànbí Ìtẹ́goróyè ọmọ Àmọ̀kẹ́. Àrẹ̀mú. Bàbá. Elédùmarè.
arìnrìn ó tiẹ̀ ti sú àwa gan. àwa náà ti gbìyànjú kò síbi tá a ti dùn nígbò yìí àwa náà ò rí àmọ́ ẹ mọ̀jì rẹ wà. tó bá tún máa dùn yóò láta bá gbìyànjú báyìí dájúdájú ọlọ́run ṣe rí fún wa. ẹ̀yin náà fi kàlà sí náà. ká fi àdàgbé ètò rọ̀ bí. bóni ẹ rí wọn ẹ kó fìlì rẹ ẹ mọ ti jẹ kọ rẹwà ẹ já gbìyànjú díẹ̀ sí ògùn fún wa rí bàbá ẹyẹ já lọ ògùn fún wa rí ẹ mọ ká rẹ o. bàbá aṣọ àrẹ̀múrè o ẹwẹ jẹ ó wá túmọ̀ sí pé ikú ti pa. má sọ bẹ́ẹ̀ mọ́. bàbá ẹni mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ ni ẹ wá aṣọ ẹwẹ jẹ. ikú má kọ ní lọ kàṣà. ó túmọ̀ sí pàrọ̀ ẹ̀mọ́ bá ti kú nù. bóyá ẹranko ní igbó kan àbí wọn burúkú kan lọ́pàá báwọn ọmọ ọlọ́mọ ọmọ sí o. kí wàá ní ṣíṣe báyìí o. kò sí ṣíṣe kò sáà ṣe kankan káwọ ọba sórí ìtẹ́ ni ọba tálá àfìjọba báyìí tálẹ́ rò pa ní ìfìjọba báyìí. ara àwọn ìbéèrè òmùgọ̀ tí mo bí èmi nínú. ṣé àwa ọmọ owó bá kiri ni ńgbà tá ààrẹ ń bẹ lórí ìjókòó ààrẹ ni. ààrẹ. ẹ̀dọ́ ààrẹ èmi tí mo wá yín mo mọ̀ pé bí tẹ́ forí gbogbo ọ̀rọ̀ yìí sọ nìyí ààrẹ ní òjọba ààrẹ ní òjọba ṣẹ́ni gbogbo àpàdé àlùdí ọ̀rọ̀ yìí èmi gẹ́gẹ́ bí ẹnìkan èmi ò bá yín lọ́wọ́ sí ìdí àbòsí ààrẹ òjọba lójú ẹ̀mí mi sọ́jọ́ mọ̀dílé ọlọ́ba ẹ mọ̀ ṣe bó bá ti ṣe wù yìí lájọ bí ọ̀dà fún gbogbo yín. ìyálóde èké ni tiẹ̀. kí ló ń pè sí. àbí ẹ má sì ń gbọ́ o ká jókòó ká jọ fọgbà kínní yẹn ká jọ sọ́ńtò. báwo lọ́dọ̀ tí tẹ̀ ń fọ́. kí ni. ó lóun ò lọ́wọ́ sí i. ẹ jọ ta ló kù tí ọ̀nà. ta ló tún kù tí ọ tẹ̀lé. gbogbo wa náà wọ́n ń bí ẹni tí ó bá tẹ̀lé. wọ́n ní ẹ bá fẹ́ tẹ̀lé. ó dà wọ́n bá ta àti rí pé gbogbo ara fọwọ́ sí ní ìsìn tó bá di ọrùn lónìí èmi ààrẹ ọ̀nà kakanfò ọkùnrin takuntakun gbó lóòjé wọn ò di aláboru dàbọ̀rù. kábíyèsí o àdúgbò. kábíyèsí o.
ọba ń kéyìn. Aṣípa lókòsì ṣé ò sí tẹ́ ẹ fẹ́ rí mi. kò sí nǹkan kan kábíyèsí kẹpẹ kádé ọpẹ lórí kí bàtà ọpẹ lẹ́sẹ̀ káṣẹ ọpẹ lẹ́nu. lókòsì ló mú ọ̀rọ̀ kan wá bá mi ọ̀rọ̀ náà wá fi lọ́kàn balẹ̀ ó dá lẹ́mí rú gbogbo àlàyé mi tí mo ṣe pátápátá kò sì tọ́wọ́ létí kódà kò fi lọ́kàn balẹ̀ mo wà ní tó bá rí bẹ́ẹ̀ kọ́kàn rẹ lọ balẹ̀ jẹ́ àdọ́dọ̀ kábíyèsí kí ìwọ náà fi ti ara rẹ kò fi gbọ́ ntí kábíyèsí ó wí àbí. bẹ́ẹ̀ ni. ọ̀rọ̀ wo náà. lókòsì ẹnu níkọ̀lá ti gbọ́ pọ́n. kábíyèsí ẹ̀mí yóò gùn ẹ sọ lẹ́pẹ́ ọ̀rọ̀ ọ̀hún ìsọ̀rọ̀ tó le kan náà ó ti kọ́ ń jà ràgbàràgbà nínú gbáyà mi tẹ́lẹ̀ nígbà tí ẹ kọ́ sọ̀rọ̀ nígbà tí a fẹ́ fi adelé tá a fẹ́ fi sórí oyè lẹ kọ́ sọ̀rọ̀ nígbà tí mo nà ń bẹ̀ fún Àṣìpa ó ní kò jẹ́ rí bẹ́ẹ̀ àmọ́ lẹ́nu lọ́lọ́ yìí ẹ tún á tún ọ̀rọ̀ náà sọ ọ̀nà tẹ́ wá tiẹ̀ gbé kalẹ̀ ó lágbára díẹ̀. ẹni ní ìlú wa yóò ìran mi ò tún lè jọba mọ́ lẹ́yìn ìran yín àti ìran ọba tó gbéṣẹ̀ máa wò pé bá a ṣe jọ sọ́kọ̀ yóò máa lọ bá Àṣìpa Àṣìpa wa ní kábíyèsí fi ń ṣeré ni pé kí n fọkàn ara mi balẹ̀ pé ọ̀dà kí n ká lọ kí n wá lọ sọ́lójú kábíyèsí kí wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn fi ń ṣeré ni o. tí òfin lọ́kàn balẹ̀ ni. sọ̀rọ̀ tẹ́ gbé wa nù ẹ gọ̀ ẹ̀yin méjèèjì gọ̀ ẹ gọ̀ ẹ sì fẹ́ wà. àṣẹ ló bá ń kọ ọba ìdábàá ṣé ẹ wá sọ fún mi ní ìsìn pé kí n mọ káṣẹ tí mo pàjẹ èmi ó dá ṣẹ́ ẹ ti fẹ́ gbọ́n tuntun ìdílé mi Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan náà máa jọba lẹ́yìn nílùú àbòrú bẹ́ẹ̀ ni mo sì ti yọ orúkọ kábíyèsí àná kúrò nídìílé lọ́balọ́ba ìran rẹ̀ kankan ò tún jọba lẹ́yìn mọ́ tó rọ́ dalẹ̀ lù ilé gbẹ́nu ẹ lọ́wọ́ ní ẹnu rẹ̀ dákẹ́ ààrẹ. gbóná tá ń gbóyún fún ọ gan-an tó ní tọ́bẹ̀ òṣòro wọ́n bẹ̀rẹ̀ ní. wá o ẹni bá màtí wáyé olùnàgún ní màtí lọ rẹ o èmi ti mọ̀ tipẹ́tipẹ́ pé ọ̀dàlẹ̀ pọ́nbélé ni ọ́ ṣé bí ìmọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí ni pé ìdílé wa ní ọmọ ìjọba ńkọ̀ọ̀kan àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ara wa dọ́wọ́ rẹ tán ìwọ wa sọ pé báyìí ṣọ́ra rẹ gidi gan kí ìjímẹ̀rẹ̀ rẹ kó ṣọ́gi gùn kọ́ máa gun di aládìí. kí náà yẹn rẹ kó ṣọ́ra kó má sì yàn náà bọ́bá wa lọ gbọ́n wọ́n sọ fún ọ pé ọgbọ́n òpin síbi kan. èmi ìwọ bá gbà. ìwọ ni èmi ara ìwọ ni. èmi yẹn burú ẹ̀dá abájá aláṣẹ́jú wa lójó bí ọba lómi lúru ọkọ̀ òun àgàràkú dàní èmi ẹ̀rí mi wò bí ràn níwọ̀ kò sí tó ṣe. ẹ jẹyàn yín sùn. kí ló fà bí dénú ayé dùgbẹ́dùgbẹ́ tó mi lókè iná ò gbọ́dọ̀ já o ṣíjú wà dé. gbogbo ẹ̀yin ará ìlú aboru. ṣé ká dé adé yìí fún Ààrẹ Ọ̀nà Kakanfò. látòní lọ Ààrẹ Ọ̀nà Kakanfò ó ti di ọba ìlú aboru o. bẹ́ẹ̀ni. Àṣìpa ìyálóde ọgbọ́n mìíràn ni wọ́n ti kú ẹ mọ̀ gbọ́dọ̀ kú tabakuta ní ìjọba lé lórí àjàngbìjà wórí adìbàbọ̀ orí mẹ́nìrọ̀gbọ̀n ọ̀tá ó fojoojúmọ́ kọ́ mi náà jogún orí mi jà fún mi orí eku ní jà fún eku àjàngbìtì orí mi jà fún
gbèjà fún mi ẹ má gbọ́dọ̀ kú. burúkú mà lélẹ́yìí àpẹẹrẹ burúkú lélẹ́yìí ààrẹ ò mà gbọ́dọ̀ dádé yìí bámi alákìmọ́lá sì lu ọ̀gá o. ọlọ́lá pé báàrí ọ̀nà Kakanfò ṣe tẹ́rígbadé tán báyìí ní gbogbo ìlú kú mọ́ lójú. bó lè ṣe mọ̀. àlátẹ̀mí náà látàn kó tó wọlé rùn. kí ló fa bídẹ́nu ayé dùgbàdùgbà tó mi lókè yìí náà ò gbọ́dọ̀ já o. ṣíjú wà dé. àdìó ìwọ ẹ̀yin lẹ lọ ṣekú pa dé òtí ọmọọba ẹ̀yin èèyàn mà burú o gbọgbọgbọ náà tá a ràn yín gan. ẹ ṣe bàbá kẹ pé fún wa ààrẹ ló rán wa ń ṣe yìí òun ló rán wa pé ká lọ rèé pa nígbà tá a ṣiṣẹ́ láàbì fún tán ló bá tún ní kí wọ́n lọ pa èmi náà nítorí pé ó fẹ́ẹ́ fẹ́ àbúrò mi ọmọ làbákẹ́ tí n ò sì gbà fún àwọn ọ̀rẹ́ mi bá ní kí n lọ fara síkò kí n sáko lù kò pẹ́ ni mo gbọ́ pé àwọn méjèèjì tún kú mo sì mọ̀ pé kò lè sí lẹ́yìn ààrẹ. èmi náà ti mọ̀ mo mọ̀ pé iṣẹ́ ọwọ́ ààrẹ ni nígbà tí àwọn ọmọkùnrin méjì tí wọ́n kú sínú ààfin Fágbèmí o àbí ẹ̀rí ojú ayé báyìí ó ṣàfẹ́dépò ọba ní dandan. ojú ayé nù gbọ́ kí ló wá gbé wọ́ wá kí ló gbé ọ̀ǹdì wá jẹ́wọ́ ara rẹ̀ gan. nígbà tí mo gbọ́ pé ààrẹ fẹ́ di ọba ìlú wa ni ó tún wá fẹ́ fi àbúrò mi ọmọ làbákẹ́ sí aya tí n ò sì nífẹ̀ẹ́ sí rárá àti wípé ẹ̀rí ọkàn ń jẹ́ mi ìdí nìyí tí mo ṣe pinnu láti tú àṣírí ààrẹ fún gbogbo ìlú. bí gbogbo ìrìn àjò ayé mi àti bí mo ṣe ṣe alábàápàdé ààrẹ mu bó ṣe rí nù. ifá olókun asọ̀rọ̀ dayọ̀ ẹ mọ̀ ṣé mo dúpẹ́ o ẹ mọ̀ ṣé o Àrẹ̀mú. bàbá tó tọ́jú mi rèé ní gbogbo ìgbà tí mo fọ wà nípò àmukùn títí ara mi fi yá. bàbá ẹ mọ̀ ṣé o Àrẹ̀mú ní ìtọ́ wa dé yìí ààrẹ ò máa gbọ́dọ̀ dádé yìí. kò gbọ́dọ̀ dádé bó ti wù ú. ọjọ́ ló sì kọjọ́ mẹ́rin. bàbá ìyálòde ẹ dákun ẹ ṣeré ọlọ́kan fún mi. bíbó. ẹ gbà mí láàyè ni kí n fojú kan Fọláṣadé. ta ni ń jẹ́ báwọn. Adélé ni ọmọ ààrẹ. ọ lọ sáàfin kó lè ṣeé ṣe agbára tí ń bẹ lọ́wọ́ rẹ kò mà sẹ́ni tó lè kojú rẹ kò sì sí bàbá ẹni tó gbóná wojú ẹ nínú ìlú yìí. bẹ́ẹ̀ni. ẹ dákun ẹ gbà mí láàyè kí n fojú kan lólùfẹ́ mi. Ifágbèmí ìyálòde ẹ̀jẹ̀ ọlọ kìnní kan báyìí ò ní í ṣe.